Àṣàkẹ́ mo ti gbóyin dé ẹ dákun ẹ wálá. Àṣàkẹ́ mo gbádùn dé mo ní ẹ máa bọ̀ lọ́dọ̀ ọmọ akọrin. Àṣàkẹ́ ọmọ Ògúnmọ́dẹ dé eyín òun náà ni ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́ mo tún dé. Mo gbé kíní òun dé mo ní ẹ máa bọ̀ wá wò sí mi. Ó di ilé Oǹdó ọmọ aréyìn jájá. Oǹdó ọmọ aréyìn jájá ooo. Jájá Oǹdó bẹ́ ẹlẹ́yin òní jájá mọ́. Ọ̀jàjà ni wọ́n máa pè èyí bọ́ bàdàn ọ̀la ọmọ aréyìn jájá Ògúnṣẹ́ Ẹ̀túndé. Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé ran wọ́n sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ̀. Èjì ni ń gbé ní yín ará lágbẹ̀dẹ ọmọ àwúkọ́ gbìnrin bí erin fún mo sì gun fẹ̀gìrì bí ojókùn ní rè. Ìmọ̀gún ní yín alágbẹ̀dẹ onítọ́ gbowó bàbá yín ní ìdálẹ̀ ẹ̀kí mọ́ lọ ní ẹ̀yin lọ́mọ rọ́wọ́ níjọ́ alágbẹ̀dẹ ọba rọ́wọ́ tọlọ́kọ́ta ládàá wọ́n mọ rò lọ́nà oko wọn lálágbẹ̀dẹ mọ́ ló jẹrin àwọn àgbẹ̀rò korogo jẹ́ dókítà ọ̀gàn àwọn ọmọ péyàn alágbẹ̀dẹ ọ̀rọ̀rin ìrè ló ń lọ bá mọ́kọ́ dání èmi náà níbọ̀ mùsùlùmọ̀ ọ̀fàlágbẹ̀dẹ ọmọ kò sí onírè wọn roko kò sí onírè wọn àyẹ̀nà kò sí onírè wọn ní ti gódógbẹ́ ẹrú síwájú torí ẹrú onírè ní rọ́kọ́ ìwọ̀fọ̀ onírè ní arọ àgbàdà ọmọ bíbí inú onírè wọn rẹ̀ ẹ̀múṣekélé rọ́wọ́ nínú ilé àwọn bàbá àtóbí yín lọ́mọ gangan ni mo gún ilé ọmọ ọ̀rọ̀ onírè èè.